lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia may the peace of almighty God ke wa pelu gbogbo eniyan be with everyone nebi kibi ti o ba wa wherever you are ti o tin gbo ohun mi you are hearing my voice mo jade bi woli I come out as a prophet mo gbadura fun iwo omo eniyan I pray for everyone emi adani duro soju kana every spirit of delay agbara ti e je kan lo power that would allow you to go a settlement da ogogun authority that stops one glory agbara ti e je le ri o se power that is allow promise to come to pass ta ko won lo ne I come against them ni oruko Jesus in the name of Jesus orun ta ko won loruko Jesus come against them The promise will come to pass. Why does she be and you reign as a king. Yes. In Jesus' mighty name. Oru kwamene Apostle Doctor SMO Mustafa JP Baba Shebi Oba Lati Josi Doctor Golden Church Land of Reality Shebi Oba Bus Stop Baremu Idiobi Airport Area Ne Lui Bano. Hey. Isoji awe ati adura ala adota ojo faya fo faya lo nlo lowo lowo Olorun fi ko si woli re Apostle Doctor SMO Mustafa JB baba se bi oba pe gbe isoru kakale ta pe ni isoru agbami Mystery Night oru ojo jimo se yi mojumo Saturday Friday 5th to Saturday 6th lati agogo meje ale titi di owuro ojo keji ni Olorun awon omo ogun ma gba owo Apostle Doctor SMO Mustafa JB baba se bi oba ati awon iko Olorun alaye sise lati fi nara ogun idaduro jade lese kese oru ojo yen gangan la we adata ojo ton lo lowo lowo ma pe ojo mokanlelogun 21 days edidi ton lagbara re isoru agba mi Mystery Night Olorun se bi oba fe ba ise bi oru je laye re ya dide fuya se bi oba ya seed of Christ golden church land of reality worldwide fi kale si ore meji akuku dare mu idiobi airport area nile ibadan bi e ba tin bo e ri pe e mu ibomu yin dani o se dada o se pataki oru abami Mystery Night o di dada kogun to foru dede won yo foru dede jade loruko jesu olorun se bi oba Baba mi ati Olorun mi. My father and my God. Ko so babi Olorun. There is no king like God. Ko si alagbara bi re. There is no powerful man like him. Asoro mo ta se. He speaks and it comes to pass. Asoro mo ye. He speaks and never fails. Olorun awon Olorun. God of gods. Oluwa awon Oluwa. The Lord of lords. En to ni gbogbo agbara lowo. He that holds all power in his hands. Koda bi odo se lagbara to. As powerful as the river he is. Ati ninu omi. And the storm. Need you and the storm in the water. All the body there. They heard his voice. Allah shella. Great authority. Lenyi ni ko selo mira. You are the one, no one else. Mo wonu ma je mu re lo. I enter into your covenant. Ma gbadura fun gbe to ngbo mi. I pray for everyone hearing me. Bi wo ba gbagbo iranse. If you believe my servant. Ibi ti aye de omo. You are the one that tied you down. Agbara to soro tin se be. Power that speaks and comes fast. Oso Olorun ni pe. Tells you that. Atu osile. You are delivered. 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 Hey, so ibi taye de mi ma o. Eyin ni ko lo mo be. Ko lo be. Tu mi sile. Egbe soke. Ko lo be. Tu mi sile. Jesu. Ko lo be. Tu mi sile. Ibi aye de mi ma o. Iwa ni ko lo mo be. Gbogbo ta pe ni igbekun every captivity in ta pe ni de where we call bondage I need your maraye dangers of your world in your life o ya ko jadar lo ro God is destroyed in Jesus name atu osile you are delivered atu osile you are delivered atu osile you are delivered mo fe gbadura I want to pray lori ogun tan pe ni ogun adani duro power that stops one ogun yen o ki je kenyan lo it do not allow you to go
plan. If you have a plan, up for Walleran, you just look. Your man wo, and be watching. Your man wo, and be watching. He said in Senekoko, the work you are doing in the secret. How is not come to pass? Oguburukune is a bad battle. The power of delaying. Amatileni yawa. It will come from one's house. Enyama pade lodo obere. And you will meet it in the females. Obere amapa pade lodo okunrin. Women will also meet at the men's house. And ninu re agbe yawo. Or in the journey of marriage. Opolopo edaniyan. Many people. Iri won ya tele. They have a quick and fast journey. Amale kana. But suddenly, ogun wole. Battle set in. Kabere tin fa sey. And this was moving back. Awa da won dojo juka. And he stopped that one in the place. Aimoye edaniyan. A lot of people. Tun won ra loju kana. And they are just grumbling one spot. Osu kene. The first month. Ora. They are grumbling. Osu meta. Third month. Ora. They were crawling. Odun kan. 1 year. Ora. They were crawling. Odun meta. 3 years. Ora. They were crawling. Ogun won lo da oduro to je. Power delayed you and you are like bi woli ni mo so. As a prophet I speak. Ni oruko Jesus. In the name of Jesus. Ogun yen ko wole. The battle will go down. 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 As any baby, she's an authority I speak with. And as many that believes, they will be completely free. Oh, then you go, and you will see them no more. In the prayer and fasting, 50 days. Today, make 19. Tomorrow be 20. It will be powerful. Who is the enemy? I enter into the I prophesy to your life. Evil bondage that delayed you. That says, you will go. I decree in the name of Jesus, it is destroyed. Be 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 destroyed. And you'll be free. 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 And what barati satani manlo? Power that Satan uses. One man duplicate. They are alone. Duplicating the power of God. Somebody duplicate it. And once it is duplicated, one they will use it in a strong way. Let it affect a human being. To affect human beings. Let it buy your money again. To destroy one's life. Let it make the king your share. To desire your promise to come to pass. Let it make the king your share. Your vision will not come to pass. It's a wicked power. And there's a word in the scriptures. Very powerful. In Exodus. Chapter 40, verse 37. Exodus, chapter 40, verse 37. Eba mi wo kilo wa nbe. Read for me. Suba. Bi a ko fa awon summer na soke. Bi a ba ti fa awon summer na soke. Nje won ko ni dide rin. Nje awon omo Israel o ni le dide fojo melo. Titi ojo kojo ti a fi fa soke. Titi ojo kojo. And they will just be stagnant. It's a power. I want some. A lot of errors they place upon them. They couldn't go. Where will they pass? They have dropped their ways. That is what we call the evil world. It is not only Jericho that was born. A lot of people, they will be walking. There's no way they cannot get to. They are inside the world. Benefactor, I don't see them. Thomas, a mistake. Promise here. Make mistake to promise you. And no shallow be so. It is by mouth. It is lazar of you. Just hear it. I take what it belong. The wind will blow it away. No one, no dear one back. Still in the evil world. I want to go. And some people. Yara, one back. No one in the evil room. One man, one, anyone. They will be looking at the rest of them. Only one. Only God can look at them. My daughter command. Why don't pass out that? Banners. I decree. Only one must show. As a prophet. I need to what the man be agolo. Where you are tied down. Lord, call you. I'm going to go to the house. There's a people, one of them is looking ugly. They will be looking like that.
way. He has built it before. Suddenly, he began to disvalue himself. Because you are in the evil room. They have tied you and put you there. They can do anything to you. Anything you use in life, it's not manifest. No cream that they will not use. The beauty will not come out. It's not that. The evil one has completed the assignment. If the act of the last is upon your life, listen, only all God I can take you. That is my father. The one that changed the world. The shape of this. He will never use that for glass. He will never use glasses. Only my God can save the dead. Yes, the enemy. My God. The one that can save. The one that can avenge. I pray. The one hearing me. If you believe. If you bandage, where you are, in the name of Jesus, you are delivered. You are delivered. You are delivered. My money, mommy, listen. You must be delivered. Your child must be delivered. Your husband must be delivered. Father, your husband must be delivered. You must not remain in bondage. Bondage to take out of God. He got separate to you. To do great things in his life. And the prophet couldn't see. It's not ordinary. Look at the scriptures. There's a man. Jehu is his name. He's an anointed man of God. And that for royal. From heaven. And what come back? There's some people Latinya. That has been delivered. From heaven to become a king. Look at the scriptures. First King, chapter 19. First King. Yes. I call. Elijah. God sent. Listen. Look at the gap. First King. Lewe wa wo ba kene. Ori kokan de ne ogun. Chapter 19. E wa wo ese kene de ne ogun. Verse. For 16. E won to sele nbe. Then what happened? E gbo kelowi. Ati Jehu. Ona omo nichi. Ni wo fi ororo yan ni oba lori Israel. Yes, yeah. Ati Elisha. Elisha. Omo Safati. Ara ebe me o la. Ni wo fi ororo yan ni woli ni ipo re. Can you see? I want meta ni ororo. Yeah, God said. Elijah si. Elijah too. Lati fo ororo yan. To be anointed. Yes, he said. Yes, he said. And it's about Sala Pro, Lower Ida Sally. You talk about Sala, Lower Highly. Yes, you are. Ati ẹni tí o bá sọ́lọ̀ kúrò lọ́wọ́ ìdá Jehu. Èyí tó bá pa lọ́wọ́ Jehu. Ni Elisha yóò pa. Ọwọ́ Elisha máa tẹ̀. It's a great assignment. Iṣẹ́ ńlá rè o. They gave it to him. Tẹ́ni kò lọ ṣe. To go and do. But it is very unfortunate. Ó ṣe ni láàánú. Elijah ò rí Jehu. Elijah did not see Jehu. Títí àgbà sókè. Until Elijah ascended up. Ó gbà sókè o. He was ascended. Kò fojú kan Jehu. He couldn't see Jehu. Jehu ò dẹ̀ kúrò. And Jehu didn't leave. Àárín ìgboro. Among the town. Bẹ́ẹ̀ sì ni ó wà nbẹ̀. And he was there. Kilo le to ye. That was so difficult. Did you forget? You forgot? Samuel. Oh, traveled. Lo si ilu miran to another village. Ti fi ororo yan David. To anoint David. Bawo wa ni? Elijah. Wo se se wahala to laye. As he tried so much in life. Jehu. He did settle on Jehu. Jehu wa. Where was Jehu? Who is the enemy? Olore n wa ti ori o. The benefactor is looking for you. Oruko Jesu. In the name of Jesus. Asara ti o je pade ori. Power that don't allow you to be the benefactor. In the name of Jesus, it is destroyed. It is destroyed. It is destroyed. It is destroyed. What happened? When I read it, I said, why? When you assignment in life, this great assignment for one color, and I was reading, saying, is that the vision went off? Kilo sellers, Jehu. What happened to Jehu? When I read, I got to his spot. The first king, when I read first king, I didn't see it. What the assignment Elijah? Then when it came to assignment of Elijah, what they were both anointed. Now, by what did you do? He was not a prophet. People know him. Jehu was still there. Nobody saw him. People want to be Pama because was in the hidden room. Until at last, when we got to Second King, I want back. Second King, chapter 9. But I don't chapter 9. I want.
first ekeji koja gbo awon assignment yi all the assignment of Elijah what he say lo what he say lo igba to wa lori kesan when he got to chapter 5 go na to ah mo gbagbe ni don't for let this go e ta ka ise kini e e ka wo fun mi elisha woli pe okan ninu awon omo woli oh my god embarrassment le yo is an embarrassment Elijah where is pe omo woli all the son of prophets so because Elijah the great Elijah was greater you come and borrow kakiri and carry oil up and down the great man of God what did the show say popular great man of God Gbajumo recognized everywhere when you're damn me akoko na at that time what is wa pe omo re all of his son one of his yes o si wi fun pe di amure gbere ti o si mu igororo ye matayo sa o mo gata so ni what is saying here matayo wa lo fo royin bayi ko ma gba lo eh mother eh mo ngba I am here mu igororo yi lowo re ko mu igororo yi lowo re ti o si lo si ramati giliadi wa lo si ramati giliadi nigba ti wo ba de ibe baba wa de be ki wo ki wa je wo mo josephati ni o to wa ni you have to look for him again o ti sono eh the thing is awon agba ti de ma just after Israeli for how many years? What do me lo? Ah! Ay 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 ay. Classele. What happened? He wants to call you le abu oluwa re. Tell me something, by the way. They told him a long time ago. Yes. Yeah, mi ke le gbeso eje awon woli ranse mi. Se baba. Yes. Ati eje gbogbo awon iranse oluwa lowo Jezebeli. Aha. Ese kejo. Nitori gbogbo ile abu ni yo segbe. Olo ile lojo. The promise then. Olorun se fe se. Came to pass. Ah! Aya. Arodia Mantengabo. Shiliaga. Guamaliaga. The Gardner Sadu. Every power. Don't do a magolo. That says you know. So they call it carry out assignment alone. Fly to carry God's assignment. Ni oru kodesh. In the name of Jesus. He must do a lot. Fire calls on them. Ah! Afiko bo. You must be free. I may ya wenya. A lot of people. Si alone call. That God has anointed. Si. Bajabu mina. That will become a governor. Uwa jewudebe. Who will see you? Àmì alága kánṣu. A lot of children kánṣu. Náà lè jẹ́ òde bẹ́ẹ̀. Kúrò wá láyé gẹ́gẹ́ díà. Wọ́n dìgbà tọ́nà bá tó wá o. Until God locates you. Abọ́ ni àdàbọ̀ ìṣẹ́. Kàbúnàzà. Ọlọ́run máa ń wá ènìyàn. God will locate one. Ràógà mọ́tà. Supreme Agadagu. Àìmọye àwọn director sí ilé iṣẹ́ ńlá. A lot of great directors. Wọ́n á jẹ́ orí certificate fi sísẹ́ di. No certificate to work. Kò lè dé bẹ́ẹ̀. Kì í kárọ̀ gẹ́gẹ́ díà. Àfitọ́ bá bọ́. Except your free. Àìmọye àwọn obìnrin. A lot of women. Tó yẹ kó ti bímọ darí. The God of Bimba. Wọ́n lè dáwọ́ dúró. And they start there. Wọ́n á jẹ́ olóyún. Ekudu kọ si. Ọwọ́ a. Kilo sọ yìí. What are you talking about? Àìmọye dáyì. A lot of creators. Tó yẹ kó ti dé bí ògo. All of us are glory. Wọ́n da dúró tí bí kan. But they start there. Wọ́n bá ń gbọ́ mi báyìí. If you are hearing me. Báyà. I decree. Ìdí àwọn àgbà. Ìlú bọ̀dé. Wọ́n yà já. Good. Oh my God. Jẹ́ kí n fi jẹ́ ìran gbólóyè jáde. Let me send out this word. Jẹ́ ìran gbólóyè jáde. Let me send it out. Psalm 89. Psalm 89. Ẹ o. Psalm 89 yẹn. Psalm 89. Ní verse 20. Verse 20. Time ti lọ. Ní fi ìran wọ̀ jáde. Yes. Èmi ti rí Dáfídì. I have found David. Èmi rí Dáfídì. Yes. Ìránṣẹ́ mi. My servant. Ìránṣẹ́ mi. Yes. Òróró mi mímọ́ ni mo ta sí i ní orí. Báwo ẹ gbọ́ mi báyìí. Lẹ́sẹ̀. Tọ́lọ́run bá wá Dáfídì tó bá rí. God locate David as son. Ibikíbi tó káyé dé ọmọ. Yẹ́rẹ́bá yóò ta ẹ̀. Ní orúkọ Jésù. Ó yẹ mọ jáde bọ́. Ṣé bí ọba ni sí o ní ìwà? Yes. Mo gbadura fun gbogbo eda to nfa mi. I pray for everybody here today. Gbogbo agbara to nle pare. God is pursuing you. Loruko Jesu. In the name of Jesus. Agbara na ko dasan. It is destroyed. Embargo. Every embargo. Ti won gbele ogo. On your glory. Ti won gbele sir.
on your work. You know, see that. Buy go consume them. You know, see that. Buy go consume them. Talk bad, talk bad. I pray for everybody that believes. In the name of Jesus. You and I. I'm alive. You obtain mercy. Shout. All the way. Lord. Embargo to my blessing. I see embargo my work. Embargo my work. All my glory. All my finances. Jesus Christ. Oh, ibi kibi so wu ko wa mo ba le ra mi se o gbagbara to le okiri to ni oni rogolo to ni oni reri ni lo se oruko jesu oruko agbara na lord destroy them oruko jesu lord oruko agbara na lord destroy them to ba ra mi meje se mama baba oku sister oku my sister so gba me oruko jesu oruko agbara to fowo ago re seye oruko jesu in the name of jesus ina no wa danu amen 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 Allahun alagbara. God most powerful. Ẹni tó ni gbogbo ipa ti agbára lọ. He has all might in his hands. Ẹyin ni. You are the one. Àwọn èèyàn rẹ gbàgbọ́ gidi. Your people believe you so much. Wípé ẹ̀yin rẹ ni tún wọn sí ilẹ̀ kúrò ní ìpè kò. Set them free. Mo gbàdúrà. I pray. Ní orúkọ rẹ. Ìyẹn ni. Tó lè ṣe ohun gbogbo. That can do all things. Gbogbo ẹni bá gbàgbọ́ sí mi. Everyone believes. Ní orúkọ Jésù. In the name of Jesus. Nínú ìgbèkùn àwọn àgbà. In the evil body you are. Àtú ọ̀sílẹ̀. Delivered. Gbogbo òní jà ọ. Pàtó wúlọ kọ́mọ kìí sí ọ. You will overcome. Jésù olúwa. Jesus mighty name. Ọlá yẹn máa lágbára. Tomorrow will be all. Ìṣọ́ òru ni o. Night vigil. Ọlá ni àwọn máa pé 20. It will become 20 our fasting. Bẹ́ẹ̀ ni a wá bẹ̀rẹ̀ ìṣọ́ òru. Then we start night vigil. Ní àṣálẹ̀ ọ̀la Friday. Tomorrow night Friday. À ṣe mọ́jú Saturday. To Saturday morning. Tí o fún máa pé 21. To make it 21. Inú ilé ìjọsìn ni ó bá wa. It will be in the church. Ó máa ní agbára. It will be hot. Láti ọdún tó kọjá láti March. Since last year March. À ṣe ìṣọ́ òru. There was no vigil. Olúwa ló paláṣẹ. God ordained it. Ṣé ká gbàdúrà. That we should pray. Olúwa ni dáná. That's just fire. Mo fẹ́ tú àwọn èèyàn mi náà. And set people free. Bọ́ọ̀ni èmi kéde. I announce. Ọrùn tèmi mọ. And I'm free. Jájọ darapọ̀. Let's come together. Ká gbàdúrà. And pray. Ká finá rana. And use fire to come fire. Jẹ́ kí iná pàdé ni. And let fire meet fire. Kí ogun le gbiná. That party can become bad. O gbọ́dọ̀ di amúre ní. You must be empowered. Ìkéde dà fún ènìyàn. You don't just make it. Ayé ń gbógun. The whole world bẹ́ẹ̀ ni ọ̀tá kìí sinmi. And enemy will not rest. Nígbà tó bá múra. When you are prepared. Lọ di amúre. And you are empowered. Ìgbà náà ló borí. Then you overcome. Lórúkọ Olúwa. In the name of the Lord. O máa ṣẹ́gun. You overcome. Bọ́
wọn bá ti dún ọrẹ méjì yàrá tó méjì ọgá gúgú sọ fọlọ kada jáwé báyìí báyìí àbúmárúwá ọ de báyìí lọ ṣe bí ọba jáde yẹn kó ti gbé wọn ọba ilé gbọkọ wọn ẹni tẹkẹ ọkà àtọ ńbọ láti wo ọ fọmi wo ńbọ látọ yọ fọmọ yọ ńbọ látọ gbọmọ sọ fọmọ sọ ńbọ látọ sún fọmọ sọ ẹ má bọ ń jọkṣọ ẹ pọ ti ọ̀nà dáadé bẹ ọgbọ́n lọ chọ́ọ̀chì ṣe bí ọba jáde yẹn kó ti parapọ̀ let's come together and gbàdúrà and pray kó ni ẹ kó dòru òmìnira and you should be free torí pé ṣe agbára ló máa ṣe great thing we have bẹẹni yes olú abami god mo gbàdúrà in the name of the lord gbogbo agbára abami every mysterious person ní orúkọ jésù in the name of the lord ọ̀run máa tú ọ sílẹ̀ you will be delivered ọ̀run máa tú ọ sílẹ̀ you will be delivered ọ̀run máa tú ọ sílẹ̀ you will be delivered wà gbòmìnira you will be free jésù olúwa wa in jesus mighty name kọ nọmba ìsílẹ̀ fún ẹ gbàdúrà write that number for prayer request or for questions 070-4178-0219 send the message as well 080-820-8888 lorúkọ jésù wà rí ànúbà you obtain mercy in Jesus name tọ́lọ́ba fi sí ọlọ́pàá if God lays it to your heart that is program so support this program abọ́fẹ́ sàdá mẹ́wàá you want to pay your tithe abọ́fẹ́ sàn rẹ you want to pay your offering abọ́fẹ́ sàánú or you want to just help this prophet ẹ bá mi kọ́ nọ́mbà yìí sílẹ̀ write down this number 303-267-0285 bọ́lẹ̀ kan sí 303-267-0285 agbe mustapha solomon moses jade ní first bank lórúkọ olúwa in the name of the lord tó dáyé àtọrun wọn àgbẹ̀rẹ̀ fún ẹ sọ fún ọ pé I tell you that ayé rà fọ your life will manifest ẹyin tẹ wà ní apẹtẹ those in apẹtẹ àkànṣe àdúrà àtọ la yẹn there is a great prayer mo máa wà ń bẹ lágbára lọ I will be there by God's grace ẹ rí pé láti bí ọsẹ tó kọjá àtọ mi ò lè wá last week I couldn't come nítorí àwọn program lálá tó wà wájú because of great programs ahead of me lọ́la but tomorrow àjọ pàdé let's meet ẹ jájọ dá iná let's set fire ogun yẹn wà gbọ́ ìtumọ̀ ẹ lọ́la you will hear it tomorrow ọjọ́ tí àwẹ̀ bá pé ogun when it was 20 tun mẹ lọla you get the meaning a ma ẹsẹ lori ẹ we go to work on it a ba kuro nbẹ after that a lo ologun ẹru tuwelu ẹru a ma da iná nbẹ we go to set fire a jọ wa nbẹ ni we be there together a jọ gbàdúrà and pray bọ́bọ́ wa di àṣálẹ̀ then in the night a wa parapọ̀ then we join our hands together a pàdé headquarters meet at headquarters a jọ gbàdúrà we go to pray iná wa rana and fire will come through the power iṣẹ́ agbára wa ṣẹlẹ̀ power things will happen ọmọkọlọ́ bẹ́ẹ̀ sí òní àyẹ̀dúkọ́ sí ní zion ọba lo bí apẹrẹ jẹ every symbol of faith ẹ jẹ́ tu yàtí mímọ́ blood of justice blood of justice blood of justice fún ṣiṣẹ́ agbára ìtúsílẹ̀ àti ìdálẹ̀ àbọ̀lọ́run dájú ẹlọ ṣe bí ọba bẹẹni yóò ọrẹ dayọ yóò make it jésù olúwa jesus mighty name fọwọ́ ìsọ̀yà sọ pé say I am the last to testify. Ìpè yìí fọ̀hún o, ìpè yìí fọ̀hún o. Ìsọjí àwẹ̀ àti àdúrà aláàdọ́ta ọjọ́ fáyàfọ̀ fàyà ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Tọ́lọ́run fi kọ sí wòlíì rẹ̀, apostle Dr. SMO Mustapha JB, bàbá ṣe bí ọba. Pé gbé ìṣòro kankanlẹ̀ tá a pè ní ìṣòro ọgbàmì. Mystery night oru ọjọ́ jímọ̀ ọ̀sẹ̀ yìí mọjúmọ́ Saturday Friday 5th to Saturday 6th láti agogo méje alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì ni ọlọ́run àwọn ọmọ ogun máa gba owó apostle Dr. SMO Mustapha JB bàbá ṣe bí ọba àti àwọn ikọ̀ ọlọ́run alọ́yè ṣiṣẹ́ láti fi iná ran ogun ìdádúró jáde lẹ́sẹ̀kẹsẹ̀ oru ọjọ́ yẹn gangan làwẹ̀ àdátọ́ ọjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ máa pé ọjọ́ mọ́kànlélógún 21 days èdìdí tó lágbára ìṣòro agbàmì mystery night ọlọ́run ṣe bí ọba fẹ́ ba iṣẹ́ bí òru jẹ́ láyé rẹ ó yá dìde fúyà ṣe bí ọba yá seed of Christ golden church land of reality worldwide fìkàlẹ̀ sí ọ̀rẹ́ méjì agugu dáremú ìdíòbí airport area nílẹ̀ ìbàdàn bí ẹ bá ti ń bọ̀ ẹ rí pé ẹmú ìbomú yín dání ó ṣe dandan ó ṣe pàtàkì òru agbàmì mystery night ó di dandan kógun tó fòru dẹ̀dẹ̀ wọlé ó fòru dẹ̀dẹ̀ jáde lórúkọ jésù ọlọ́run ṣe bí ọgbà ló ṣe bẹ́ẹ̀.